ni se lo le kokoko ye e je lo gbe be ko sasiko ti a o si ma pe ohun ni o ma je omo lolu omo lolu orike o ma je aremu aremu ah omo lolu aremu no ah di be gori eh na lori emi la oni ya si ah di be gori be na lori emi la
kele peke mo bala mo pe emi bala mo pe mo sun ya mi oko ma dagbe ara fun mi o ah ah ise agbagbe dagewe nkan banta banta toto yi o ri race to gbe wa ba mi nle ni beyan je sinu kun mi ko le kose gbogbo to ba ti fe bayi ni ra fun ori re o kan ti ase oni yan ku mo loju injere re ah ile gbagbe3 years 1 2 3 4 5 6 6 months nitori pe opolo miji opolo mo re ko ji rara ko mo se rara ta ba wi ta iwi agbe portmoto a wa moya o ma lolu sa gbe lo fe se jeun ni ah bo aponso lo ri se bi ta re la nlo nki o si yo ni pe ese ti dun koko ko ma lo fe mi pa lojo ola ni ti e bo mo ti mo ba o je bu ti mo ba to ba mo lolu ero da e pa je je gbo o ma na ore mi a le fi ti pa mesin dodo ni a le fi ti pa fun lomi mu pa mo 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 re lo ah se lo ni kawe to ba je pe a gbe lo yan layo lati se je iwo lo mo fun ra re ba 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 o ma le o ma na bi to ye ri e jowo oga abenugan ta leyin o ati wipe bawo ni ti yin se je emi ni re ba wi ai fi ni pe ni ai fi eyan pe eyan ti mara oko samba te wolu wo
won si ri pe mo le okuro nu ile iwe aka o kuro loju patako je kin ri na eh omo le emi ni wa ma ko ri bi akere n ba wi eh se ile baba re mo duro le ni wo sora re o sora re o e mo gba mi e gba mi se emi mo so daro ni wo se iru ile iwe bayi lawon alabo arabi ti e wa ni to ye ko bo segbe popo ko mo toro agbe ko mo toro bara bi awon abirun egbe re ah wo sora re o sora re o to ba si mo gbo oriran a je pe arun to nse o ti di meji nu o ro lese o tu ti fo loju bo si wo bo sojo awon to lese gidi ko yese ko fi rin sapa bi to ti ri patako ah ah wo kunrin bi apa akan o Tu vois, ma bureau, elle compte bien, ni on. Au cas d'où il y a bon ami. On peut dire la voilà. Il va te dire qu'on peut la voilà. Il va y aller à la voilà. À bureau de Jenny. Chalon, il peut en mode. Oh, vous n'y pouvez pas. À bureau, il peut voir ton laisser me j'ai dit. Mais moi, chérie, Renny. À quoi la robe? À faire bon, oui, bah, n'y c'est. Allez, faut une bosse en ton robe. Ah ah. Quel est ma chérie? Oh ya ko joko ko kawe re ki iwe re ko yo ki won na se aseyori laye abo mo pe n to ba lopolo pupo lo ndola lola o mu te nikan gbo nigba to ye ko ma wo ko mo ju to iwe re to n lo seyin fun nkan to se won fojo re fun mi legba wo e fun mi ni egba wo eyen won ni ko fun mi ni egba wo eyen joga joga dabara si pe dakusa ko se de bi alaisi ni emi na iba ma sare bayi o ogbeni aro o ya to bi akere wa gbagi re ye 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 ah ye hey o dun mo lu ki lo se le o gbegi mi akan ki lo se e ba mo le ko ori re mo ti se je ye ye Ye! Ye! Ah! Bawo ni kin ti se temi si bayi o. Wo mi kemi na je niyan laye.
ṣùgbọ́n kí ni mo fẹ́ dà láìlẹ́sẹ̀? Ta ló fẹ́ gbà mí síṣẹ́ bí mo fẹ́ ṣiṣẹ́? Bí mi ò sì ṣiṣẹ́ oṣù, iṣẹ́ kí ni mo fẹ́ kọ́? Bẹ́ẹ̀ nínú ọkàn mi, wù mí kí n jẹ́niyàn pàtàkì láyé. Mo mọ̀ nínú ara mi pé mo ju bí ayé ti ń wù mí yìí lọ. Ṣùgbọ́n kí ni mo fẹ́ dà láìlẹ́sẹ̀? Ẹ má bínú. Mo wòye pé ó dàbí pé nǹkan kan ń dùn yín lọ́kàn. Ṣé kò sí nǹkan kan? Mo mọ̀ pé ọ̀rọ̀ mi dàbí t'aláyọ̀ ni sọ, ṣùgbọ́n ẹ dáríjì mi. Ẹ wò, láti ìgbà tí mo ti wọ inú ilé-ìwé yìí, mo ti ṣàkíyèsí pé bẹ́ ṣe jẹ́ onírẹ̀lẹ̀ àti ọlọ́pọlọ pípé tó, àwọn èèyàn kàn yín kún rárá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo sì máa ń fira mi sípò tẹ̀wà kí n lè mọ bó ṣe ń rí lára, a sì mọ bà mí nínú jẹ́ gan-an. Torí pé wọ́n ti mọ̀ pé kò sí ọjọ́ iwájú rere fúnru wa ni. Ọlọ́run, ayé ti alábara pípé tí wọ́n ti ń làkàkà tí wọn ò rí nǹkan kan mú jáde ńbẹ̀, ṣínú ẹ̀ ni èmi ó ti ṣe rere. Mo sì mọ̀ pé nǹkan kan bẹ nínú mi tí mo fẹ́ gbé jáde. A jẹ́ wípé ẹ̀yin ní ọjọ́ iwájú nìyẹn. Ẹ wò, bàbá mi a mọ̀ wípé àti ṣe rere láyé kì í ṣe nípa kéèyàn lápá, kéèyàn lẹ́sẹ̀, kéèyàn rẹwà tàbí kó jẹ́ alágbára. Níwọ̀n ìgbà tí ènìyàn bá ti mọ̀ wípé òun ní ọjọ́ iwájú rere tó sì pinnu láti ṣe àṣeyọrí, gbogbo ìtókù kékeré mà ní níwájú Elédùmarè. Ẹni bí irú mi tó ṣàṣeyọrí ò wọ́pọ̀, kódà n ò rí ọ̀kan kan tọ́ka sí. Ìdí ni wípé bẹ́ẹ̀ yín ṣe ń rò gan-an, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ náà ṣe ń rò. Ẹ̀yin náà ẹ wò, ẹ̀yin lè jẹ́ ẹni àkọ́kọ́ nínú àwọn àkàndá ẹ̀dá tí ó ṣe rere. Nígbà tí gbogbo àwọn ènìyàn bíi tiyín tí wọ́n wà níbi tí wọ́n ti ń ṣe agbe, ẹ̀yin wà nílé ìwé, ẹ sì ń tayọ ju gbogbo àwọn ẹlẹgbẹ́ yín lọ. Ẹ wo, tí ènìyàn bá ti wà láyé tó dẹ̀ wà ní ìlera, gbogbo rere tó bá fẹ́ ṣe ló máa ṣe é ṣe. Mo nígbàgbọ́ pé nípa oore ọ̀fẹ́ Elédùmarè, ẹ̀yin ó débi tí ọkàn yín fẹ́. Ṣé pé màá dé ibi tí ọkàn mi fẹ́? Ìyẹ́yẹ́ kí ẹ̀ ó ta mọ̀ rẹ̀. Ṣàánú mi.
Oga, oro kini o ye mi. E je kin lo wo mechanic ti mo ri nigba tan bo leko yen. Ko sara e ba wa wo, ka le tete ma lo. Se ibe o jina. Ah, to si nbe yen ni. Oya tete lo. Sari lo, sari lo. Nkan bi ose meji seyin gba te ranse pe won Olorun fi ye wa pe oro yin dabi oro okunrin kan ninu bibili gege bi autirika ninu ise awon apostle orike wa ese ikini titi de ikefa seri okunrin ti an wi olowo olola o bima o kole o lagbara o si beru olorun sugbon ko ma jesu koda ko ma ona igbala sugbon ti a ba wo abala ti o kain ninu ese kefa oni oni yo so fun o bi iwo o ti se nta wa se ni loni lati so fun yin bi eyin o ti se ki e le ba de ni itewogba lodo eni ti o da yin baba okunrin Cornelius ti a ba wo ni ti aye o ni gbogbo ti a le pe ni aseyori ta le fojuri sugbon padanu aseyori to se pataki julo eyi ti se Jesu Christ e je ma pe olorun feran re gan bi olorun se feran yin to mu ki ore ofa yi ko waye Olorun wa ranse si Peteru bi pe ko to lo ko lo fi aseyori to se pataki julo
ti Cornelius o ti seri ko lo fi han o na la wa fi han yin loni eni keni to ba wa saye to ku lai ni Jesu aye asan lo wa baba se ri pe oro asire nikan ni mo yato bayi nikan je dogun ta wa eran ti pe alagba sola bi ti awon na fori oro ti sinu emi ati ore mi o si ti rira soro lori e bo n se de lati badan ti mo kan ni ko ja dodo yin o pe a soro kan lo nje dogun o e tun gbo bi tawon na ka jade bayi gbogbo ase yori yowu ke eyan ni laye ti o ba ti ko ese sile ko gba Jesu gege bi oluwa to gba laare ko wa fi Jesu se ategun ase yori un ko ti lati yori kankan o ofo ninu ofo atasan ninu asan ni nje dogun ta wa e salaye pe e mo lo sosi e mo te duru e mo ko won lorin e mo so risirisi se gbasa wo ninu sosi ogu ara ni lasan leyun esin lasan leyun esin si mo nfi yan se esin ni baba o se se ko je pe anfani ikeyin leni lati gba Jesu sinu aye yin ki e le ba ni aseyori eyi to se pataki julo eh eh e baba badaje baba a ti fe ma lo e ti fe mo awon pada badan ti won pada lo badaje loni e se e yo mo mi joku sa e joku e mi baba ile tin su ni baba e joku joku so eni ko le je anfani ikeyin ti won fi gboro igbala lele beeni ni gbogbo ojo aye mi ni mo ti fi lakaka lati je eniyan mo fi le aseyori sugbon mo sa re pe gbogbo aseyori won yi ko te okan mi lorun ase igbala ni ase yori toju igbala na si ni mi o ni dakun igbadura fun mi oda eja igbadura e ma wi tele wa Jesu Oluwa. Jesu Oluwa. Mori ara mi. Mori ara mi. Gege bi elese. Gege bi elese. Musato wa. Musato. Jesu. Jesu. Gba mi. Dari ese mi jimi. Dari ese mi jimi. Lati oni lo. Lati oni lo. Ma dari aye mi. Ma dari aye mi. Tire ni mo si ma se. Tire ni mo si ma se. Jesu Oluwa wa. Jesu Oluwa wa. Baba won adupe lowo yin. Ko si enikeni ti o le fa eniyan wa si odo yin bi ko se pe ki e fa fun rara yin. Omo yin re to je baba wa. Won ti fi aye won fun yin Oluwa e tewo gba won. Won ta nbere ni pe e ma dari isise won. Amen. Gbogbo ton ba dawo ni lati sinsin lo Oluwa e ma gba koso. Amen. Ogo ni furuko Olorun. Hallelujah. Jesu. Kele baba lowo ke gbe mi so di bed. E se mo. E da. E jo. E ti mi lo si loya. Kele baba lowo. Ojo nla lo jo ti mo yan oligbala lo lorun mi o ye ki o ko mi ma yo ko si roi ino kale ojo la lo
jona ti Jesu we eshe mi nu o ko mi ki magbadura ki ma shora ki si ma yo o jola lo jona ti Jesu we eshe fẹsẹ méjèèjì mi. Ẹran ara ni irú àléébù báyìí máa ń bá kì í ṣe ẹ̀mí. Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ni wípé ó dára kínìyàn jẹ́ ni ẹ̀mí. Ìyẹn rán mi létí o. Mo ti ń wá láti rí ní àtọ́jọ́ ẹ̀. Mo ti ṣe àwọn àkọsílẹ̀ eré ìtàgé oní ìrere lọ́pọ̀lọpọ̀. Ẹ wo, ẹ̀jẹ̀ lọ kó wá mú bọ. Ẹ máa bọ̀. Ẹ mọ̀ wulẹ̀ wá káàkiri, ó yé mi. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sí ohun ló ti ń wá sínú mi nípa eré ìtàgé oní ìrere. Ṣùgbọ́n ohun tó kàn ba mi lọ́kàn jẹ́ ni pé mo ti fàkókò ṣòfò tó pọ̀ jù. Mi ò tètè gba Jésù gẹ́gẹ́ bí olúwa tó lùgbàlà mi. Ṣùgbọ́n oòrùn tó kù lókè ìtaṣọ ọgbẹ àkókò kékeré tí mo ní n ó lò ó fún olùgbàlà mi Jésù Kristi. Ajínrere, ẹ sọ nǹkan kan ni. I must do the work of he that sent me while it is day. But the night comes when no man shall walk anymore. Oh God, the Spirit of God is one. Evangelist, the Spirit of God is one. Sir, be se wole nsin. Story ti mo sese nko. Passage of the Bible to Olorun fi simi lokan ti mo fi nko story. Ohun ni o wa lowo mi. Share story yen. Ọkùnrin kan ní abúlé kan tórúkọ ẹ̀ ń jẹ́ olóko àdá, àbí? Evangelist, báwo lẹ ṣe mọ̀? Ọkùnrin olóko àdá yìí ó kọ̀ láàárọ̀ ọjọ́ kan láti lọ sí oko. Àwọn àkókò ojú náà, wàá lè ráńkọ. Wọ́n ń bẹ́nu lé, wọ́n ń sun èjì. Tójú ọjọ́ ti kàtàrí bí eléyìí. N tà rí lọ́wọ́ wọn nu o. Ọ̀dà ọ̀ wá sọ fún pé mi ti kọ orí oko o. Kọ́ bá mi lóko o. Ọ̀dà ọ̀dà bọ̀. Báyé mi, wọ́n wá yíta o, wọ́n lọ báwọn lóko ọjọ́ ti lọ. Àjílẹ̀ ti mọ́tò yìí. Ilẹ̀ ti mọ́ o. Ó ṣe àárẹ̀ mi. Dákun jẹ́ ìnara díẹ̀ sí. Alásùnbọ̀wọ̀ ìjìnlẹ̀ fẹ́ yà ní gbogbo ẹyin ti roko tán. Aago mẹ́rin lẹ fẹ́ kú òun nílé àárọ̀ kùtùkùtù. Ó mọ̀ ga o. Àbọ̀ ọ̀gbọ́, ọ̀bọ̀ wa ká bọ̀ rẹ o. Ẹ
ti ya jo tan ah ben ti ori ba le mi se eri jeje ah o gbeyanju eh iwo obirin ah o ni lo bi ko lale yi o sora abe o se ya ko be ko ma lo si bi soko ni ni abe ma gba mi ya abule yi ni abi fo mi fo won fe mi le o je won lo ni lo bi ko ko ah se ya ko se gbe gbe a lo soko ni se o si nkan mi nbe arakunrin ya ti o si ki lo de e se ba se rinu o la wa ngba te nloko eh e ya le wa pe e ni ki n pe ba le mi jade fun yin eh mo se ji tan o ni ki je ko n lo reju si eh o si tun se wonu le lo to lo sun mo da na nje fun o je ngba to ji abi bo tun se o tun se bo tun se bo se na to tun lo sun le na o wa ji ta ji nisin eyin na e wo bo jojo se ri o wa lo ma da o ko wigbin olohun lo ko olohun lo olohun lo gbe rugbin n gbo ki lo sele ore wa eh ore mi igba wo gan le yan daso ti o ri le fi wo ko ma wo obirin adani dodo ngbese mo ni mo re berugbin lo ba ni ro won gbudo lo dakun won mo ba yi mo nbo wa ore wa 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 a wa ni wo se nkan mo si o ko se nkan tin se mi so mo riri kuri riri kuri so ni gbona igbona ti a je lai so mode ah wo to eh to ba ri be wo ile ti su ale ti le eni ti bo mo lowo na wo ke so ti rosupa o ra won rawo n kaluku ni tin jeun ton kaluku tin na emi gankan ni kan na ju die n to wole lo sun ni agbe to ba mura ni isin to lo nlo oko o fe lo ji isu egbe re wa ni ore ile ti su o ale ti le oni ti po lo to aya le teni kan kan ko le ro ko mo ti mo ko sinu iwe o le so yen ba o le se mo baba se ko ti ye yin na ni ile ti nsu bayi evangelist ile ti suba wo ise bi ko ju iseju mewa te wole lo nisin o ti da sale ale ti le o o da sale ale ti le o usani to le roko tabi ko kobe to ba dale ile ma ti su looto ale ti le o amo kini yen wa ni se pelu awon ere itage oni ere ti mo ni mo ti ko sile baba en gan ni oloku ada ti ta yan bawo ah aji rere abi on ti en so ni pe mi o ni akoko lati sise yi mo irugbin po lowo yin looto itara te si ni fun ise yi oni oko ati ada te nilo ṣugbọn ile ti su bayi e ni le sise yi mo Jesu Oluwa e ṣanu mi e ṣanu fun mi lati kekere ni mo ti n lakaka lati lase yori laye ṣugbọn mo tete mo ni pe olori aseyori ni mo ti ni mi o tete mo pe olori aseyori ko si ninu gbogbo ilakaka mi ati awon aseyori ti mo ti se ẹ wo bó tilẹ̀ jẹ́ ọdún kan péré Jésù Olúwa ẹ fún mi kémi náà fi ṣiṣẹ́ ẹ jẹ́ kémi náà wá sùn ìrere dídùn yìí ẹjọ́ ìṣàánú fún mi ìṣàánú fún mi mi ò mọ̀ ọmọ fàkókò ṣòfún ẹ ṣàánú fún mi. Àsìkò òsì mọ́. O wu Dáfídì láti kọ́lé fún Olúwa ṣùgbọ́n kò ní àsìkò mọ́. Bẹ́ẹ̀ náà la rí kà nínú ìwé mímọ́ pẹ̀lú pé
Samson ronupiwada ni asale aye re o si se takun takun ni igbeyin re ju gbogbo eyi ti o ti se lojo aye re lo awon owe te ti ko won yi le se rere o si le se ise je ire okan ati jin rere leyin te ba lo tan oluwa mi bi ti ba wo e ku awon awe won yi jo papo e pe awon omo yin e ku awon awe won yi fun won ke si so fun won pe ki won o lo fun ijin rere leyin yi omo lolo mura lati pada wale ashale teni kankan ko le ro ko mo ashale Jesus is Lord daddy Daddy! Hey! Daddy, this is all right, Papa! Hey! What's this all right? Daddy, this is all right. No, dog. Daddy! Ah! Baba! Oh! Baba! Wonderful! Ah! Daddy! Ah! Baba! Wonderful! Ah! Tell me! Daddy! Tell me, bye! Baba, Tani. Je ki oju eni mimo re ko ri idibaje. Ewo. Ase yori to tobi julo laye. Ase yori to logo julo. O ni igbala okan omo eniyan. Gbogbo ase yori to wu keni oni laye. Ti o ba ti gba Jesu gege bi Oluwa to lugba la re utu ba nte ni o asan ninu asan Oluwa so na wi pe asan ni o ni wa su e la kaka lati ni aseyori to lagbara julo mo fe ki e fi ife bara yin lupo ati isokan ife lo ye ka ma fi ba ara wa gbe
fe lo ye ka ma fi bara wa gbe ife shohun la ko ja ofi ife lo ye ka ma fi bara wa gbe. Ah, evangelist. Won so fun mi pe e wa lo hospital mo ni kin wa wo yin be ti royin tan fun mi yato si nkan ti mo ba nsin mo ri para yin ti ya ah gbo ni folon loke orun ara mi ti ya e se ishi. Thank you very much, thank you very much. I saw angels. I saw angels. Show Jesus. Thank you, Jesus. Hey, Joe. Eman fi awon omo yi sile o. Eman so ibe. Eba mi. Ki won ma fi akoko won so fun. E ma fi akoko yin so fun. I want you to give your life to Jesus and do the work of him that sent us. For the night comet, when no man can walk. Ere itage o ni irere. Ere itage o ni irere. Ma fi ko won. Baba, baba, baba kule. Baba kule o. O ti o. Ah. Baba kule. Baba kule. Baba kule. Oh,
padale o da shale ale ti le o o ti na shale ale ti le o o da shale ale ti le o o se ni to le ro ko tabi ko ko pe to padale o da shale ale ti le o emi ni Grace Owola aya oyin adejobi omo osogbo lemi ileewe kan na lemi atoko mi si jolo baba wa ise nja dikidi yagan ki lo de afi ba le jo ba wa wa to ba joko bayi o ri biro ati we lowo emi omo ko story ni ma ko ki lo si bi kankan baba mi oyin adejobi eyan taku taku ni won won je eni to je pe gbe ti jalabo ara yen won ki fe ki awon eyan gba bi pe alabo ara la won ko ni fe pe kawon eyan ma piti un pe boya ko ma sanu e o je eni na to de gbagbo ninu ise to nse to de gba to de gbagbo pe pelu bo nse wa ko sibi ti ohun o le de baba oyin adejobi je eni to feran olorun baba oyin adejobi je eni to ma to feran orin kiko won ma compose orin fun awon churches olusesi ni to ba fe lo si riasa a lo ko won lori a lo se gbogbe ko si church ti ko won lori ni osogbo lenuwo lojo kan ti a nse eto lowo to da lori ki eyan lo talent re fun olorun baba gbo eto yi won ranse si mi won ni alejo ti mo gbe waye o ki nje ko wa ri awon awa mejeji si lo ilu mi dun pe ori ofe leleyi o lati ba won soro won de so pato awon nkan ti won gbo ta so lori afefe ah ise o mi pa won ta won se drama ti tara yi pe se ko boju mu ni ati be be lo mo fi ye won pe ki se pe all together pe ki se pe ko boju mu sugbon ki a ro nkan pato ti a fe ki awon eyan ki won ri dimu ninu nkan ti a se yi pe to jaju o ni pe ki won ri olorun ninu film wa kan ri olorun ninu drama wa pe to de to jaju ki awa papa kan ri pe aye wa o fi ogo fun olorun pe ki oro e o kan baba lokan gidi kan aba won soro debi kan jo na lohun sugbon aye o gba alejo mi lati duro pe awon lo to bi ose bi meji leyin re ni ore mi kan tun wa mo mo pa olorun seto re ni kosina manamana asiko to wa ye ka fi ma se to yi lọlọrun ni ka tun fi pada sodo baba ka tun tesi waju ninu oro wa aba won soro lojo na a si so fun won sugbon to se koko ni pe ngba ta so di abala bi kan mo so gbolo nkan fun won gbolohun jade lati enu mi ke se pe mi gan roti mo ni eje ma baba pe o le je pe anfani ikeyin te oni re lati gbo oro nipa ihinrere ti Jesu Kristi be ni mo dide tori ibadan le mi n pada si ka ma lo baba ba ni ka duro awon ajeyin rere osere ori itage won wa wa asusian bo elesin ni atele a mo pa koko si bo ni pe ojo ti fe pe won wa wa asu fun o si gba iwasu ti n lo tele fun baba lati pe afaye fun Jesu e se gbe e sawo but igba to di time kan won fi aye won fun Jesu through awon evangelist awon irese olorun elero ori tage ti olorun lo fun won nigba yen nigba ta wa ta je omo ti n fi aye wa fun Jesu die die ni okokan ijeji lati wa su fun baba ta ba ti wa su fun a tun pada si station wa but sooner than later la wa gbo pe awon evangelist Olale evangelist Shola Agbola lati Lorin ati evangelist Rotimi Emmanuel won se awon ise Olorun ran won lowo lati se awon ise kan ninu aye won baba si pinu lati fi aye won fun Jesu pelu omije loju baba gboju soke won tun oro ni so jade pe o le je anfani ikeyin ti awon oni re lati gbo yin rere ibi ti baba ti bu sekun re lọjọ náà ni wọn fi ayé wọn fún Jésù. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọ́n
baba faye won fun Jesu lati gba na titi to ti di igba ti olojo de oni toko njo na se nko fun yin ojo lalo ojo ti mo yan olugbala lolorun mi o ye ki okan mi ma yo ko si royin na kale ojo la lo jana ti Jesus.